nílé lóko lẹ́yìn òdì mo kí wá pé akúbójú ọjọ́ ṣeré èmi ọmọ yín olólùfẹ́ yín Hehe Ọpẹ́yọ orí ìkànnì Àjùlọ TV òun la wà lọ́jọ́ títí òní tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ṣẹ̀ṣẹ̀ máa bá wa ṣe alábàápàdé ẹ má gbàgbé láti bá wa subscribe àwọn nǹkan wo là ń gbé wá sí bíbáyìí àwọn nǹkan tó jẹ ojú ń gbèsè àwọn nǹkan tá a rí ẹ̀ tá a ní ẹ̀rí ẹ̀ tá a mọ ẹ̀rí ẹ̀ táwa náà ti rìn nínú ìrìn yẹn táwa náà ti rí òtítọ́ àti òdodo tó wà nínú ẹ̀ a wá lọ máa gbé àwọn tó jẹ́ wípé kò sí bó ṣe lè ló mọ nǹkan tó wàá tún máa gbé ọ̀gá fáwọn kan a tún rí àwọn kan tó jẹ́ wípé ọmọ kékeré làwa jẹ́ níwájú wọn la jẹ́ lọ́dọ̀ wọn nípa ìmọ̀ tá à ń sọ yìí bẹ́ẹ̀ ni ọjọ́ orí ò kì í ṣọ̀rọ̀ ìmọ̀ ó pàdé bàbá 70 years lọ́nà ó pàdé bàbá 40 lọ́nà ó pàdé bàbá 100 lọ́nà ó fẹ́ fọ̀rọ̀ lọ báwo ló ṣe kékeré ẹ̀ sí ìmọ̀ tá à ń sọ yìí kò ń ṣe age rárá torí ẹlòmíì wà kékeré ẹ̀ tó ṣe oh my god má fi ọ̀rọ̀ lọ o torí pé kí ni ìwọ ọmọ 20 years gan Elédùmarè fún ẹ nílàkàyè jùlọ kò ń ṣe wípé òun náà ò wọ́n láti nílàkàyè bọ́ kò ní kò rí ṣe ní kọ́rọ̀ mi kó má bàa pọ̀ jù kí ni mo fẹ́ fàyọ nínú nǹkan tí mo sọ yẹn ni pé gbogbo nǹkan tí bá máa wò lórí bíbá yìí pẹ̀lú ẹ̀rí ni tó jẹ́ wípé tó bá lọ sí anything tó bá ti kó tẹ̀ jáde wàá bá bẹ́ẹ̀ ni bá a lè ṣe wà lórí ìkànnì yìí àpèyàn kankan wípé ẹjọ́ o gbàǹjo ògbèdè gbàǹjo ògbèdè lọ́fẹ̀ẹ́ nígbàlà gbàǹjo no ọpọlọ ni nǹkan tó bá sọ ń bẹ̀ ìwọ náà sọ ọpọlọ ẹ kalẹ̀ wo nǹkan tó pè ń bẹ̀ lọ gbá rìsáàchì fún ṣé bó ṣe rí nìyẹn tàbí bó ṣe rí ní tàbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí bẹ́ẹ̀ ni ìtúsílẹ̀ ọpọlọ ló wà lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ayé sìn 2025 ìwọ tó bá sọ wípé o ò lè join ní nǹkan movement yìí gbọ́ má bàjẹ́ kàn fọwọ́ lẹ́rọ̀ because tó bá lọ sínú làákàyè tó bá gbé làákàyè tó bá sọ kalẹ̀ wàá mọ̀ ìpè wẹ́ nǹkan tó ń ṣe yìí ó nítumọ̀ but níbi tẹ́mi bá dé yìí omi ò lè padà jàre jẹ́ kí n rọra máa bá bá ikú. What we term as Sharia law today in the country is just purely nothing but Islamic law, right? And this Islamic law, if I must tell you the truth, is one of the major reasons why, is the major reason responsible for the backwardness of the North. Yes. And why is it endorsed? Why is it supported? Why is it growing? Because it's recognized by the Constitution that they have the right to practice that. So I think in the spirit of balancing, there is need for Christian law as well. When you talk of Christian law now, we will now be talking about when Moses said that it's an offense for a woman to cook for her husband when she's menstruating. That is to say, any woman that cooks for her husband when menstruating should be arrested, and a lot of other funny variables. But why is it that the Constitution that is supposed to be liberal in nature is now considering a particular, and don't ask me a question in regards whether it's our belief, it's our culture. There's nothing like belief in culture. There's nothing like belief in culture. Because let's take it, all these religions are alien to Nigeria. Nigerians were never Christians or Muslims naturally. They are Christians and Muslims by virtue of invaders, people that brought all these things. So in the spirit of fairness and whatever now, we decided to embrace the Constitution that reflects liberality. That is to say, irrespective of your religion or your cultural affiliation, whether Babalawo or whatever, you should be equally considered as long as you don't harm the next person. So that is to say, if in the spirit of fairness, the Babalawo must be respected. It should be able to be allowed to practice the law as allowed by his own belief and whatever. Are we running a belief system or a liberal system? And that is the reason for the backwardness. Are we going to be talking about al-majris? Are we going to be talking about any marriage that is evident in the north and everywhere? Are we going to be talking about protest is a sin, protest is haram? Are we going to be talking about radical scholars
that comes and tell you that anybody that doesn't believe in your religion is an infidel, and a lot of other variables. Are we going to be talking about people that have been unalive on the basis that they are not of the same religious belief as you? And all this madness. But what the politicians have succeeded in doing is they have succeeded in capitalizing on all these things that divide us, and at the end of the day, they are benefiting on all this. And the masses are not benefiting. So seriously, let's tell ourselves the truth. It's either we stop this madness or promote or propagate this madness equally. If there's Sharia law, there must be Christian law, there must be Babalao law, there must be atheist law. And these things must be practiced according to their belief. Sure, we are operating on belief system now. Are we supposed to be operating on belief system? And the next time when somebody comes out to talk now, they say you are a fanatic, you are a religious fanatic, or you whatever. Look at the inception of all these radical elements. Boko Haram and the rest of it. Where are they getting their origin? They believe death is supreme and must be practiced. And if it's not practiced, that means the whole world must go on fire. That is just it. What are we doing to ourselves? Let's stop this madness, or let's promote this madness to its full proportion. Because the last time I checked, at least there are some countries now that have adopted this thing fully, and that is what is working for them. But in regards to we now, we're just left in between. We don't know where we are going. This part is talking about progress, democracy, or whatever. This other part is talking about, no, there is need for us to protect our religion until everybody converts to our religion. Everybody that doesn't see things our way or doesn't convert to our religion is an unbeliever. What madness is this? And the politicians are capitalizing on this. And it's resulting to illiteracy, it's resulting to high rate of poverty, and it's resulting to a lot of other variables. But the federal government, the government is silent in this regard, because they have actually identified that as a tool to win the next election. Just like what we have in the Muslim ticket. I'm not saying this because I'm a fanatic or whatever. I have a lot of friends that are of opposite belief or whatever, that don't even believe in nothing. But we are good. So let's stop this madness that is engulfing everybody. It's not going to take anybody anywhere. Check it everywhere. All the developed nations, they don't have any provision or any rule or any constitution that endorse personal belief. They call it, why do they call it belief? They call it belief, but because it's personal. Personal. It must not affect everybody for you to be able to... This message is to our Yorubas and the Igbo brothers and sisters. Nobody should deceive you that we serve the same God with Muslims. Nobody should deceive you. We have so many verses in the Quran that shows that Allah is not God. Nobody should deceive you. Don't go and sell your life for Satan simply because of the things of the world. Quran chapter 3 verse 54 says Allah is the best of all deceivers. Quran says Allah himself, there's no God anywhere than Allah in Kaaba. Quran 27 verse 26 says Allah is not God. Quran 37 verse 125, Allah is not God. Quran chapter 23, Allah is not God. Quran chapter 2 verse 164, Allah is not God. Quran chapter 2 verse 256, Allah is not God. Quran chapter 3 verse 3, it shows that Allah is not God. So nobody should deceive you that we serve the same God. No, we are not serving the same God. These are places in the Quran. In fact, there are more than 50 places, verses in the Quran that shows that Allah is not God. Nobody should deceive you. When Inna alladhina kafaru, aya lekeji.
tá a kálẹ̀ kan Quran 2 verse 161 àwọn tí wọ́n ṣe kèfèrí wà máa tú wahum kuffar wọ́n kú wọ́n fi kèfèrí yẹn kalẹ̀ ulaika alayhim la'natullahi Allah ti ṣe ìpín ńláńlá rabadi pé gbẹ̀ngbẹ̀ bí àṣà Mr. Johnson Allah ti gbẹjọ́ wọn bẹ́ẹ̀ ni al-malaika náà táwọn malaika wà nasi ajma'in àwọn èèyàn náà ti fi èpè rabata àwọn mùsùlùmí gangan náà èpè bọ̀m̀bọ̀ èpè tó ní Chelsea tó ní bàkásì èpè tó ní Chelsea tó ní bàkásì aláti gbèjò wọn ẹ̀yin ìjọba sẹ́yìn orílẹ̀ yìí òun là ń kà fún yín ẹ̀yin wò ṣe rí pé being a Muslim lórí ilẹ̀ wa should be wàhálà chorus àní kò ní dáa fún Allah kò ní dáa fún Muhammadu àtẹ̀yìn tẹ́ sọpọ́tẹ̀ ẹ̀ ní jèrè àtẹ̀yìn torí yìí ti dàrú tàǹkì fún yín tẹ̀fẹ́ gbọ́ yẹn kò ní yẹ yín àti Muhammadu papọ̀ ẹgbẹ̀lẹ́lẹ́ yìí náà kí la ṣe just because àgbàgbọ́ ìwé tó yẹ kán ban ìwé tó yẹ kó yẹ kó síkúrà mọ́ lórílẹ̀ kò yẹ kó síkúrà mọ́ ìwé tó yẹ kán ban kó bá sí mọ́ àwọn kan wá ṣépè sọ aláwọn kan wá ṣépè sọ Muhammadu ẹ máa wá fọlọ́pàá gbé wọn for what fún kí ni wọ́n máa capture wọ́n máa ṣe wọ́n máa ní kiri kan ẹwọ bàtọ́ gbé ta lọ́lọ́run kí ni mọ́ ṣe ẹwọ ta lọ́lọ́run náà ẹwọ bá ṣe gbé wọn kí ni wọ́n lọ fi gbé wọn wọ́n fi àwọn fídíò tó ti bú wà láti fi gbogbo ẹ̀kọ́ òun náà fi àwọn fídíò yẹn náà gbé òun náà fi support wọn tó fi rí wọn gbé meanwhile àwọn ilé ìdẹ́ ń ka àwọn olórí burúkú yẹn wọ́n dẹ̀ ń ka kìíní lórí ìrùn a'udhu billahi minash shaytanir rajim olórí burúkú yóò tún máa sunkún olórí burúkú tún máa sunkún o ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين kò ní dáa fún olórí bú ní ẹ́ o ní sórí rí àti mọ̀ aláà ní jèrè wèrè a tún máa dùn wọ́n dùn ṣépè fún wa àná dùn ṣépè wọ́n dùn ṣépè gbẹ̀ngbẹ̀ ẹ wá ní ká má sọ̀rọ̀ a ní kíyàn jẹ́ mùsùlùmí ó yẹ kó jẹ́ ọ̀rẹ́nu tó má sọ wípé another word fún ọ̀daràn òun ní mùsùlùmí tíyàn bá jẹ́ mùsùlùmí gidi kọ́ muslim kò sí nǹkan tí ó lè ṣe fún Allah ẹ̀mí ẹ̀ ò save àwọn ìjọba wa yìí gan wọn mọ̀ dá nǹkan wọn you understand okay ẹ ká lọ sínú suratu Ali Imran ìyẹn ni Quran 3 àbí suratu Ali Imran òun ni Quran 3 Quran 3 òun ni suratu Ali Imran verse 1 no verse 87 bọ̀ má fi ẹnu wá bàjẹ́ pé kí lẹ ṣe ibo lẹ tún ti gbélé yìí àwọn ilé ìfẹ́ bà nǹkan jẹ́ ni o àwọn ilé ìfẹ́ ṣe kíní kan ni o ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi
má rò bẹ́ẹ̀ o má ronú bẹ́ẹ̀ o àwọn òyìnbó tó wá kó wa lẹ́rù àwọn òyìnbó tó gbé gbogbo ẹ̀ wá fún wa àwọn gbogbo náà wà nídìí ọ̀rọ̀ yìí àwọn gan tiẹ̀ ti ṣe báyìí wọ́n ti ṣe báyìí fún nǹkan tá à ń sọ yìí àwọn gan láwọn ò fẹ́ mọ́ àwọn ò ṣe mọ́ bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan ló wá kó wa lẹ́rù nǹkan tá à ń sọ yìí bẹ́ẹ̀ ni àwa kan náà la máa dìde láti gbára wa kúrò nínú oko ẹrú bóyá ojú tèmi fẹ́ kẹ́ fi wò nìyẹn bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká fojú wò pé àwọn ilé ìfẹ́ ìdàgbòrú àwọn ilé ìkan fẹ́ bà kọjá no ẹ fi tẹ̀ka wa náà dúró sójú kan. Most of àwọn tó mọ ìsìn wa tó mú Islam wa wọn àmú wa torí pé wọ́n fẹ́ ká ṣẹ̀sìn. They came purposely to invade us. Àmọ̀fẹ́ Ọládọ́gba lórúkọ mi. Àmọ̀fẹ́ Ọládọ́gba lórúkọ mi orúkọ tí mo sì fẹ́ràn jùlọ nìyẹn. Òun ni mo nífẹ̀ẹ́ sí jùlọ. Àmọ̀fẹ́ Ọládọ́gba. O promote culture ti tiẹ̀ mọ́, o promote ẹ̀yà rẹ mọ́, o promote ìlú rẹ mọ́. Èyí tí wọ́n fi mọ̀ pé ọmọ Yorùbá ní ẹ́ ọmọ Yorùbá àtàtà òun náà ní kó jẹ́ orúkọ tá a sọ ẹ́ orúkọ tó jẹ́ orúkọ Yorùbá. Kankan fún alálẹ̀ yìí gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà wa mo fẹ́ kájọ orísìn sí mo dẹ̀ fẹ́ kí àwọn tí wọ́n jẹ́ àwọn onímọ̀ kí wọ́n jáde lórí ọ̀rọ̀ yìí kí wọ́n fi ìmọ̀ ṣàlàyé láì ní ṣàbòsí ni o. Àwa dúdú alọ́ta gan o àwọn èèyàn dúdú pàápàá jùlọ àwa Áfíríkà mi mọ̀ tí àwa Áfíríkà ẹ kálẹ̀ gbogbo ẹ̀yin fans mi all over the world gbogbo ẹ̀yin brothers mi gbogbo ẹ̀yin sister mi gbogbo ẹ̀yin bàbá mi ẹ kálẹ̀ ọ̀rọ̀ kan ń bọ́dà mind mi láti ìjẹta àwa àtàwọn èèyàn kan tó wá jókòó lénìí ẹ jẹ́ kí n sọ bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́ mo lọ ra àwọn herbs ní ọjà lénìí ọmọbìnrin kan wá ń bẹ nínú ọjà yẹn ó jẹ́ ọmọ mùsùlùmí mo wá gbọ́ tí wọ́n máa ń pe ọmọ yẹn ní àjíkẹ́ mo wá láìkẹ́ orúkọ yẹn tí mo bá ti wá dọ́jà mo máa ń pe ọmọ yẹn lájíkẹ́ eléyìí bí mo ti wá pọ́ ọmọ yẹn lórúkọ yẹn ó wá ń rẹ́rìn mi ti ń bá sàwádà pé bí mo ti ń pè é lórúkọ yẹn inú ẹ̀ sáà ń dùn ní ọ láìkẹ́ orúkọ yẹn àwọn tán bẹ́ẹ̀ wá ní ẹnìkan láìkẹ́ o wọ́n ní orúkọ mùsùlùmí tó ń jẹ́ lọ láìkì káwọn èèyàn máa fi pè wọ́n kó ti sọ pé káwọn èèyàn máa pè ní àjíkẹ́ mọ́ kí ni yẹn ó jẹ́ n tó dùn mí gan mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe lecture fún wọn nínú ọjà lénìí mo bẹ̀rẹ̀ sí ní ṣe lecture fún wọn pé láyé ẹ orúkọ tó ń jẹ́ yẹn orúkọ tó dáa jù ní àjíkẹ́ orúkọ wo lọ fẹ́ máa pè ẹ́ Rihanna àbí kí ni orúkọ tí tó ń jẹ́ mo ní orúkọ tó ní ká máa fi pè é yẹn tó jẹ́ orúkọ mùsùlùmí yẹn is an Arabic language. Are you an Arab? Are you an Arabian? mo ń bí léèrè pé ṣé Arab ni ẹ́ mo wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wọn nínú ọjà lénìí pé àwọn tí wọ́n gba ẹ̀sìn wá fún wa ní Áfíríkà kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni o kì í ṣe gbogbo wọn o àwọn tí wọ́n láwọn mú ẹ̀sìn wá tán mú Islam wá sí Áfíríkà wọ́n mú wá in a way of exploit of our traditions and culture. Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa they came purposely to exploit our tradition and culture. Christianity tó mú Christian wá àwọn Christian tí wọ́n mú ìyìnrere wá sí ilẹ̀ Yorùbá sí Africa they came purposely to exploit our traditions and culture, language, way of dressing. Our way of dressing, they wanted to manipulate our way of dressing, our way of talking, our way of living. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wọn nínú ọjà lẹ́ni pé àáfàá ni mí mo dẹ̀ ń kọ́ ọmọ ní kéwú. Ṣùgbọ́n nínú orúkọ tí mo fẹ́ káwọn èèyàn máa fi pè mí jùlọ, òun náà ni Àmọ̀fẹ́ Ọládọ́gba. Táwọn èèyàn bá ti ń fi orúkọ yẹn pè mí, mo ní inú mi máa ń dùn ni. Àmọ̀fẹ́ Ọládọ́gba. Torí pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tí mo bá dé orílẹ̀-èdè kan, tí wọ́n bá ń pè mí ní Abablakim, mo ń promote Arabic culture. Mo ń sọ fún ọmọ yẹn, mo lórúkọ Mùsùlùmí tó ní ó fẹ́ ká máa pè é yẹn. Tó bá dé ìlú kan, any country tó bá dé, tó bá fi ń fi orúkọ yẹn pè é, tí wọ́n pè é ní Àjíkẹ́, tí wọ́n fi orúkọ Yorùbá tí wọ́n sọ ẹ́ pè é, ó túmọ̀ sí pé ó ń promote Arabic culture. Ó fi ẹ̀sìn, ó fi culture bàbá rẹ̀, culture ìyá rẹ̀, ìlú tí wọ́n ti bí ọ, ibi tí wọ́n bí ẹ sí,
mo ní ọwá ṣe kíni ọgbàgbé ilé o promote culture ti tiẹ̀ mọ́ o promote ẹ̀yà rẹ mọ́ o promote ìlú rẹ mọ́ in tí wọ́n á fi mọ̀ pé ọmọ Yorùbá ní ẹ́ ọmọ Yorùbá àtàtà òun náà ní kó jẹ́ orúkọ tá a sọ ẹ́ orúkọ tó jẹ́ orúkọ Yorùbá torí pé mo fẹ́ sọ nǹkan kankan fún alálẹ̀ yìí gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà wa mo fẹ́ ká jọ orísìn sí mo dẹ̀ fẹ́ kí àwọn tí wọ́n jí àwọn onímọ̀ kí wọ́n jáde lórí ọ̀rọ̀ yìí kí wọ́n fi ìmọ̀ ṣàlàyé láì ní ṣàbòsí ni o láì ní ṣàbòsí ni o ẹ má ṣàbòsí ẹ̀yà yín o ọmọ Yorùbá àtàtà ní mi mo lè wé láwọn ní sórí o Abdul Hakimi àmọ̀fẹ́ Ọládọ́gba lórúkọ mi àmọ̀fẹ́ Ọládọ́gba lórúkọ mi orúkọ tí mo sì fẹ́ràn jùlọ nìyẹn ó ní mo nífẹ̀ẹ́ sí jùlọ àmọ̀fẹ́ Ọládọ́gba. Nígbà kí ni motive àwọn tí wọ́n mú Islam wá kí ni motive wọn tó bá jẹ́ pé because of religion most of àwọn tó mọ̀ ẹ̀sìn wá tó mú Islam wá wọn àmú wá torí pé wọ́n fẹ́ ká ṣẹ̀sìn they came purposely to invade us. Wọ́n wá láti wá kó wa lẹ́rú ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú ẹ̀sìn Islam wá wọ́n wá láti wá kó wa lẹ́rú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú ẹ̀sìn Christianity wá wọ́n wá láti wá kó wa lẹ́rú ni. Màá dẹ̀ sọ fáàtì ti tèmi lórí ẹ̀. Ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni o ṣùgbọ́n kì í ṣe bí Ànábì ṣe mú ẹ̀sìn wá láti mú wá fún wa. Ẹ̀sìn Islam is a good religion for me. You may have your own good religion, but for me, Islam is a good religion. Ṣùgbọ́n àwọn tí wọ́n mú wá, wọ́n mú wá pẹ̀lú àníyàn tó dáa. Tí wọ́n mú wá sílẹ̀ Yorùbá ni o, kì í ṣe Ànábì Muhammad tó mẹ́sìn wá o. Ara o. Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá bá wa ní Áfíríkà, especially nílẹ̀ Yorùbá, kì í ṣe pẹ̀lú àníyàn dáadáa náà ṣe mú wá. Wọ́n mú wá nítorí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú. Ẹni tó bá fẹ́ dìbọ́ǹkì mo fẹ́ mú àwọn fáàtì kan jáde nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn orísìn along with me káwọn náà jọ kí wọ́n gbé sínú ara wọn. Má fàbò sí sọ̀rọ̀. Gbogbo wa iṣẹ́ Ọlọ́run ni wá. Ọlọ́run dẹ̀ dá wa sí àyè tí ó rí pé oníkálukú tó fit. Ọlọ́run ibi tọ́lọ́run ti rí pé máa wúlò ló dá mi sí. Kí ló jẹ́ ó dá mi sí àárín àwọn Lárúbáwá? Kí ló jẹ́ ó dá mi sí àárín àwọn òyìnbó? Ibi tọ́lọ́run rí pé mo ti máa fit ló dá mi sí. Mo á fẹ́ bẹ̀rẹ̀ sí ní sàwọn àlàyé yẹn. Reason tí mo fi sọ pé àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa ní Áfíríkà. Because they wanted to enslave us. Torí ẹ̀ ni wọ́n mú Islam wá just because they wanted to enslave us. Wọ́n mú Christianity wá just because they wanted to enslave us. Ṣé kí ni Áfíríkà gan ṣe fún wọn náà? Àwa Áfíríkà kí la ṣe fáwọn Lárúbáwá? Àwa Áfíríkà kí la ṣe fáwọn Róòmù, àwọn ọmọ Ísírẹ́lì kí la ṣe fún wọn náà? Tó jẹ́ pé gbogbo wọn síjú sí Áfíríkà láti kó wa lẹ́rú. Torí pé kí ni ojú kan la wà kan tó bí wa ni àwọn forefathers wa náà wà kan tó bí wa. Òyìnbó ò sí lójú kan ojoojúmọ́ ni research ń lọ. Ọ̀n ní ẹ̀sìn ọ̀n ní nǹkan kan wáì tí gbèsè ayé wọn wáì tó ń tẹ̀síwájú. Àwa tó ń gbèsìn wa bá wáì tí gbèsè ayé wa wáì tó stand by. Wáì tó jẹ́ wípé kò lọ wájú ẹ̀yìn ló ń lọ. Kó mọ̀ nǹkan tí mo mú sọ́wọ́ yìí. Company ẹ̀ mélòó ló wà ní Nàìjíríà níbi tí wọ́n ti ń produce ẹ̀. Ẹ̀sìn nìkan la mójútó kí lẹ̀sìn kí ló wá dà fún wa. Torí ẹ̀yà bàbá mi ẹ̀tìgbọ́n mi àtàbúrò mi. Nǹkan tá a bá fẹ́ gbé wá níbí báyìí. Ẹ má jẹ́ ká fojú ọ̀tẹ̀ wò. Ẹ má jẹ́ ká fojú wò wípé ó fẹ́ wá bà nǹkan kan jẹ́ ni. Kò rí bẹ́ẹ̀ bó ṣe lè wù kó mọ. Ẹ̀yin tẹ́ fẹ́ràn sí náà ẹ bá wa like ẹ bá wa share a ṣẹ̀ṣẹ̀ ṣe ibi báyìí fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni so that kò ní jẹ́ wípé
torí lọ́dọ̀ Dr. Zabby Talk Show ní orí platform mi Dr. Zabby Talk Show ọ̀rọ̀ báwo la ṣe fẹ́ bọ́ nínú òkè ọ̀run náà là ń sọ bẹ́ẹ̀ táwọn àwọn kí ló ń porúkọ ẹ̀ àwọn politicians nǹkan tán kó wa sí níbi tán jẹ́ ká dúró sí níbi tán jẹ́ ká takú sí mọ́ ṣe jẹ́ kí ìlọsíwájú dé ìyẹn là ń gbé ṣe ń bẹ̀ pẹ̀lú oríṣiríṣi là ń ṣe ń bẹ̀ bó a fi eléyìí a fi sọ orí wípé ìtúsílẹ̀ ọpọlọ èdè tán dè wá sí nínú ọpọlọ tó jẹ́ wípé wọn ò fẹ́ jẹ́ ká think outside the box ká kàn máa nǹkan tó bá ti kọ sínú ìwé wọ́n sọ pé láti lè ro ọpọlọ wa wípé yes ó yẹ kémi náà kọ́ ọmọ mi bá kọ́ ọmọ mi èèyàn mélòó nínú èmi àti yín lọ́ bá wípé òkè ìgbà tán bí ajá tàbí tán bí ológbò ẹ̀sìn mélòó ni ológbò àti ajá ṣe báwo ni ológbò ṣe mọ̀ tóun bá fẹ́ wọnú iná tó tí nǹkan gbóná bá wà lẹ̀ láti sá fún báwo lológbò ṣe mọ̀ láti lè save èèyàn báwo lológbò ṣe mọ̀ ajá mọ̀ láti lè guide èèyàn tàbí bẹ́ẹ̀ kọ́ àwọn náà ní làákàyè ni báwo èyí tó wà nínú igbó ni mò ń sọ o kò ń ṣàwọn tó wà nílé o alólógbò tó burú alólógbò tí ò bẹ́ẹ̀ náà lèèyàn náà wà náà nìyẹn àwọn èèyàn kan náà dé tó ń sọ wípé àwọn fẹ́ fi wá kó wa lẹ́rù ni wọ́n fi ṣoore fún wa bẹ́ẹ̀ ni now ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ti tèmi ẹ má jẹ́ kí n gbà yín lákòókò introduction náà mo ṣì wà fún náà lórí péèjì yìí náà wípé àwọn nǹkan tí à ń ṣe ní ibi báyìí orúkọ tèmi ò tí yí padà ọmọ Bàtálá Awon tó tún jẹ́ Dr. Zabby Talk Show olórúkọ púpọ̀ ààyè ọpẹ́ yọ náà ó tún wà ń bẹ ṣó yọ lọ́dọ̀ sí yín náà tàbí kò tí ì yọ lágbára lọ́wọ́ àṣẹ̀dá ọ̀dọ̀ gbogbo wa láyé ọpẹ́ ló máa yọ bó ṣe máa rí nìyẹn mo kí wa lẹ́ẹ̀kan sí wípé akówójọ ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí ẹ má gbàgbé láti bá wa like ẹ má gbàgbé láti bá wa share God bless you one love bye for now ire o ire gbàngbà ire kàbìtì ire God bless you bye for now.